Bobrisky má ti fojú balẹ̀ ẹjọ́ lónìí. Gbogbo èèyàn ń pariwo nílé ẹjọ́ lónìí, ariwo sọ, àwọn kan ń dunnú, bẹ́ẹ̀ ni àwọn kan máa ń dárò wípé kí ló dé tí wọ́n ṣe gbé Bobrisky. Àwọn kan kẹ̀rẹ́ inú wọn dùn, wọ́n ní pé ẹ máa gbé lọ ẹjọ́ kó ṣẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ kẹ́ ni àwọn kan ń pariwo pé ẹ fi arákùnrin yìí lẹ̀ kí ló ṣe, ẹ fi lẹ̀ kí ló ṣe. Ẹ jẹ́ kí n gbé sí yín létí dírámà tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí sẹ́. Ẹ wo bọ́mọ sójà àtọ̀wọ́n gbófinró ṣe gbébọn lọ́wọ́ tí gbogbo wọn dúró wámúwámù. Ẹ wo èrò bàbàṣùà nílé ẹjọ́ lónìí. Ẹ wo kámẹ́rà, ẹ wo bí àwọn pírẹ́sì ṣe ń pariwo pé àwọn fẹ́ yà á sẹ́, àwọn fẹ́ rẹ́ni yìí sẹ́, àwọn fẹ́ yà á. Ẹnìkan tiẹ̀ wá pariwo nínú wọn pé ṣé ààrẹ orílẹ̀-èdè lẹ́ni yìí ni, ṣé pírẹ́sídẹ̀ǹtì ni. Ẹ wo bí èrò ṣe pọ̀ tó, wọn ò tẹ̀ tí gbà káwọn èèyàn wọlé, wọn kò bẹ̀rẹ̀ sí ń tira wọn ní pàápàá gan àwọn agbẹjọ́rò, wọn ò tiẹ̀ rọ́nà wọlé, wọn kàn ń tira wọn lọ́nà ní pé àní mo fẹ́ wọlé sẹ́, àní mo fẹ́ lọ wò ó, mo fẹ́ Bobrisky òun ló gbé àwa létí ọ̀fẹ́ náà débẹ̀ láti wò ó kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀ gan-an, àní kí ni wọ́n ń sọ, kí ni wọ́n fẹ́ sọ nínú ẹjẹ́ lónìí. Ẹ jẹ́ káwa náà débẹ̀. Àwọn agbófinró gbogbo wọn dúró wámúwámú. Ẹ wo bí àwọn pírẹ́sì ṣe pọ̀, àwọn pírẹ́sì wọ́n dúró lẹ́nu ọ̀nà ni wọ́n tì wọ́n jáde bíi ẹ tì wọ́n bọ́ta. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ṣe fún àwọn pírẹ́sìmẹ́ni o, oríṣiríṣi pírẹ́sì ló wà ńbẹ̀. Gbogbo àgbáyé ti tán sí ilé ẹjọ́ lónìí o láti gbọ́ kí ni ìgbẹ́jọ́ ṣe máa rí lónìí. Tí wọ́n fẹ́ jù sẹ́wọ̀n ni àbí wọ́n máa tún ní kó sanwó ìtanràn. Nǹkan nínú méjèèjì ni o, torí pé Bobrisky ò pààyàn, bẹ́ẹ̀ ni kò fàdíyà. Ìdí tí efcc ṣe gbé Bobrisky òun ni wípé ó ń ṣe owó báṣubàṣu, ó ń ná owó sì ń tẹ owó mọ́lẹ̀, ó ń ná owó yánmayànmá. Ìdí tí wọ́n ṣe gbé nìyẹn o. Ẹ gbọ́, ó ti wà nínú òfin o wípé tó o bá máa náwó ní pàtí, má ná owó sílẹ̀ lẹ̀, má da owó nù, má ṣe owó yánmayànmá. Owó ni wọ́n pè é. Owó ò ní sá fún wa o, owó ò ní sá fún gbogbo wa. Wọ́n ní pé kí a máa kẹ́ni tó o bá fẹ́ fi owó sápò, má ro owó má po, rọra tó sínú wọ́lẹ̀tì rẹ kó tò kó nà pẹ́lẹ́pẹ́lẹ́. Bẹ́ẹ̀ ni kò ṣe fi sápò. Ó ní kó má mu owó, kó má run tó o bá fẹ́ fólíbárà lówó gan, má run gúrúgúrú kó tó fún lówó. Ó ní ká mọ bá ṣe máa tọ́jú owó. Òun ní ìtorí náà ló ṣe gbé Bobrisky wípé dìwé ìbò ṣe ń náwó ní pàtí tó ń ṣòwò yẹn yàlàyàlà, bẹ́ẹ̀ ló tún ṣe ń tẹ̀ mọ́lẹ̀. Ó ní pé ṣe náírà wa náà lè wá ń tẹ̀ mọ́lẹ̀ báyìí tó ń tẹ̀ lójú, tó ń tẹ̀ lójú. Torí ẹ̀ a máa gbé ẹ, a máa jẹ́ kó mọ̀ wípé ìdí ó rùn ju imú lọ. Mo dẹ̀ wá ṣúọ̀ wípé tí Bobrisky náà bá délé ọjọ́, ó máa sọ pé olúwa mi ẹ fọ́ síjú àánú wò mí, ọmọdé ní í ṣe mí, ṣe mọ̀ pé ọmọdé ò mẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. Ẹ ṣàánú mi, ẹ fi léyìí fà mí létí, ẹ má jẹ́ kí n ṣẹ̀wọ̀n o, àmọ́ ẹ kàn sọ pé kí n sọ bíi 500 naira kí n máa lọ lémi láyà àtàlàfíà. Ẹ wo bí ẹjọ́ ṣe máa parí nìyẹn. Ẹ̀yin elétò ọ̀fẹ́ ẹjọ́ kí lẹ rí sọ sí i.